Ọbàtálá, Òòṣàlá, Ọbàtálá, Ọbàtáìsà, ìbà rẹ o. Oreye yí Ọ̀ṣun o, Ògúdúgbadà, Ògbadàgbáramú. Ìyá mi akànkunkunrokún, Agbàdà rọ̀ṣà. Arẹwà obìnrin, afínjú omi tí gbàgàn nínú rẹ̀. Àbàtà bútú, ọlọ́rọ̀ tí gbé sálẹ̀ àbàtà. Omi ńlá lẹ́rí, atórí ẹni tí ò sí hàn ṣe eré yìí o. Gbogbo ẹni búbú olódò odò. Ajé nínà wá o. Ajé anamọ́náyé. Ana àgbàlagbà sájìnìjìnì. Ajé mọ́nà wá o. Kọ́ wá filé wa ṣe bùgbé báyìí o. Àti gbogbo ojú tí ọmọ wù mí báyìí pátápátá kí wọ́n mọ rí náà, kí wọ́n mọ rí lò, kí wọ́n mọ rí jẹ, kí wọ́n mọ rí mu, àti gbogbo wa náà báyìí. Kí gbogbo ìlú kó dẹ̀rọ̀ pẹ̀sẹ̀. Gómìnà tuntun tá à ń retí ní ìlú Òṣogbo, ọwọ́ ẹ̀rọ ni kó fi wọlé o. Kọ́mọ̀ sí jà, kọ́mọ̀ sí ta o. Àsìkò rẹ̀ kó wá tu gbogbo wa lára báyìí o. Ajé enire ìgúngún ní sọ̀rọ̀. Ajé ògbè wá báyìí o. Ọ̀ṣun Eníbúọlá, ó wà nínú ọpọ́n dẹ rẹ báyìí. Oreye yí Ọ̀ṣun o. Ṣàgàndò ìró ń dágàn lóhùn. Omi ńlá lẹ́rí, ajé enire ògúngún ní sọ̀. Gbogbo yín la ké sí báyìí o. Yẹ́pọ̀ yẹ gbogbo wa mọ́jọ yẹ ẹ̀ lẹ̀ fún wa. Ọba Lùfọ̀n tó ní ilé ìdú. Ọ̀fárí kóńdóró ti kó bá. Elébè sunkún ebè, Ọba Lùfọ̀n ń sunkún àwọn ọmọ ìtọ́tán. Aláyémọrẹ, òdòǹgòdòrò, ọkùnrin dáindáindáin. A pe Ọba Lùfọ̀n náà o. Ọba Lùfọ̀n tó ní ilé ìdú. Ọlọ́mọ àkúgbẹ̀dẹ̀. A kò ní báyìí gbogbo oníbúbú olódò. Ọbàtálá, Ọbàtáìsà, Ọbàtákútákú lóde ẹ̀rùn dé ilé. Yọ ọlọ́mọ yọyọ. Wọ́n máa bọ́sùn règèdè. Ọba ló ayé sànpọ̀nná. Eníwọ̀wọ́ àdó, ìlú olóògùn kàdànù gẹ́ngẹ́. Ọ̀bí ìdá aráàlú ẹ̀yọ̀. Gbogbo yín la ké sí o. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run bọ̀kún ní ọ̀run ìjẹ́ kíta ayé ọ̀tẹ́. Ẹgbẹ́ wa mọ̀jì àtẹ́. Ẹgbẹ́ wa mọ̀jì àtí o. Ọya apabí ẹkùn, apabí ẹyọ́lọ́. Agbìdọ̀ ọmọ ẹ̀kan ń gbọ̀ngbọ̀n. Agbìdọ̀ ọmọ ẹ̀dẹ́lẹ̀ gbọ̀ngbọ̀n. Dákun ọya yọ yẹ gbogbo wa. Eégún ìyàló olóhùn àrò. Ìwò yìí ẹsẹ̀ ìgbà ò yíyà. Eégún ayé, eégún ọ̀run. Eégún ṣàánú wa o. Jẹ́ ó dáa fún gbogbo wa, jẹ́ ó yẹ wá kalẹ̀ o. Olókun asọ̀rọ̀ dayọ̀. Ẹlẹ́rìí ìpín. Atórí ẹni tí ò sí hàn ṣe. Èèpà afá o. Ìlàrọ̀ wá o. Sóde ìsálayé, ifá àpè ọ́ o. Dákúndábọ̀ fi èdè ní jọ́ dáa fún gbogbo wa o. Gbogbo àwọn babaláwo, gbogbo àwọn ìyá mẹ́fà, gbogbo àwọn apẹ̀tẹ̀bí jọ́ dáa fún gbogbo wa pátá báyìí o.
yọ yẹ wá o ọjọ́ yẹ ẹ lẹ̀ fún wa èé pa bàbá mi o oore yèyé o ìyá mi akàn kúkúrú kún ìyá mi adùgbàdà rọ̀sà enígbẹ̀rú ìgbéní ìdì tí dọ̀rọ̀ ọlọ́tọ́ kí wọ́n tó gbáriwo dẹ Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ sí olóòyè ayùn ìyá mi jíire o ìdí owó lọ́mọ lálàáfíà lórí ọ̀rọ̀ èèwọ̀ tí ẹni tí ń bá ń wọ́mọ níwájú Ọ̀ṣun tí ò gbọ́dọ̀ jẹ la fẹ́ sọ̀rọ̀ lórí àti náà ló dé èèwọ̀ Ọ̀ṣun tí ò gbọ́dọ̀.